bá wa ṣọ. Ẹyin tèmi ní lábí méje tá a ṣe fún. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Ní lábí méje. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Lọ́wọ́ ọ̀tá ilé. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Àti gbogbo ọ̀tá òde. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Àmọ́ níṣe ni àfàìmọ́ níṣe ni. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Gbogbo olóṣèlú wa lábòsí. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Gbogbo aṣíwájú wa lábòsí. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Tó ń fẹ̀jà kulẹ̀ lẹ Yorùbá. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Ọlọ́run ó máa sọ. Ìṣọ́ Ọlọ́run lábí tọrọ. Ìdájà méje ta tọrọ. Àánú Ọlọ́run lábí tọrọ. Ìdájà méje ta tọrọ. Àánú Ọlọ́run lábí tọrọ. Ẹ jẹ́ kí n tuntun mú. Àtàrí èèyàn tọ́lọ́run ò bá bá jinlẹ̀ sí o. Kò lè wúrú. Àbísáadé, àtàrí èèyàn tọ́lọ́run ò bá bá jinlẹ̀ sí. Kò lè wúrú. Ẹni tọ́lọ́run ò bá kọ kádàrá ẹ̀ mọ́. Kò lè lówó. Ìgbòho ti lọ lọ́wọ́, ó ti kọ́lé. Ó tún láwọn ọmọ tó rẹpẹtẹ kì í ṣe pé nítorí owó ló ṣe ń jà. Ṣùgbọ́n nítorí ìlọsíwájú gbogbo ọmọ Yorùbá pátápátá ó ní káṣẹ́ra wa mọ́kàn ni kí Fulani ó yé pa wá mọ́ káwọn darandaran kọ́ yé pa wá mọ́ Esman kọ́ yé pa wá mọ́ sódìgbà tá a bá lajú ti Boko Haram tó bá wá ń pa wá mọ́lé ká tó wá jí gìrì ká tó sọ̀pọ́tì gbowó sa gbogbo ojúlé ọmọ Yorùbá pátápátá ẹ jẹ́ ká dúró tán ká dúró tán ká dúró tán ká darapọ̀ mọ́ ìgbòho kílẹ̀ Yorùbá kó lè tẹ̀síwájú. Àtàrí èèyàn tọ́lọ́run ò bá fàjìlẹ̀ sí. Kò lè wúrú. Àdìsá ẹni tọ́lọ́run ò bá kọ kádàrá ẹ̀ mọ́. Kò lè lówó. Ìṣòwò làládìsá ń wá ṣùgbọ́n sá ìfẹ́ Yorùbá ló ní. Ni mo ṣe ní ẹni tọ́lọ́run ò bá kọ kádàrá ẹ̀ mọ́. Ẹ kò lè lówó. Àdìsá dé ọlá tó ní wàhálà yìí látòdé ọ̀run. Ló ti kọ́ wa. Wájì ọ̀la rẹ̀. Òfò lọ mú. Mo láwọn ọlọ́tẹ tó bá wá ń wájì ọ̀la rẹ̀ o. Òfò lọ mú. Ṣé o ráwọn ọlọ́tẹ tó bá wá ń wájì ọ̀la rẹ̀. Òfò lọ mú. Ẹni tí ó mọ̀ gbàtà ṣẹ̀dá kọ kádàrá rẹ̀. Wọ́n lóògùn ló ṣe wọ́n yọ sí tiẹ̀tẹ̀ kiri. Àdìsá kú. Wọ́n lóògùn ló ṣe wọ́n yọ sí tiẹ̀tẹ̀ kiri. Láláì mọ̀ wípé látòdì ọ̀run ìwọ́n ti mọ rí ọ̀la wáyé. Àdìsá Abékòtò rè é. Ègèlè rè ó. Ọmọ aládìkú. Ọmọ ara ayé lè o. Mo mọ̀. Ó ti di wá wọn. Ó ti di ṣe wọn. Ó ṣe ti mọ wọn lára. Àṣe gbára lé wọn ọ̀dàlẹ̀ ni wọ́n. Àwọn aṣíwájú burúkú. Àṣe gbàkọ̀ lé wọn o. Ọ̀dà. Ṣùgbọ́n sá. Ọ̀ ni wọ́n ti bù jẹ́ wa. Mo ń tó bọ̀ lẹ́sẹsẹ ni lẹ́yọkọ̀ọ̀kan ni mo ń mú bọ̀ lẹ́yọkọ̀ọ̀kan ni lẹ́yọkọ̀ọ̀kan ni ṣó ti gbọ́ ìgbò aláwúyà àlá. Àdìsá. Mọ̀lìkì ya omi dì í. Yàrá bí mo bẹ̀bẹ̀ o. Ọlọ́run máa jẹ orogún àkóbá. Bàbá dá mi. Aláwúyà àlá. Mọ̀lìkì ya omi dì í. Yàrá bí mo bẹ̀bẹ̀ o. Àdìsá. Máa jẹ orogún àkóbá. Àdìsá dé ẹni tó fẹ́ fi ra rẹ̀ wé mú wọn mọ̀ oníṣẹ́ ńlá. Ẹ bá mi bí kò gbọ́. Ṣé wọ́n ti dábẹ́ fóònù náà látọ̀run wá. Nínú oyún. Fóònù náà máa sọ̀rọ̀ ni. Ẹni tó fẹ́ fi ra rẹ̀ wé gbò ó. Orí gbò ó, ó nawọ́. Nǹkan kan ń jáde kìí ò lè sọ. Àmọ́ sá ìgbò ó kọ̀ǹtrò kìíní kan ó ti yé eyín. Ìwọ náà fẹ́ fi ara rẹ ó fẹ́ fi gbòho. Ìgbòho dúró Fulani yìnbọn. Ìbọn ò bàgbò ó fẹ́ ṣe bí ìgbòho kí ló fẹ́ fi kun. Ẹni oríṣàdá ó yàtọ̀ sẹ́nìkan lásán lásán ọlọ́run ló ń da. Ẹni tó fẹ́ fi ra rẹ̀ wé mú wọn mọ̀ oníṣẹ́ ńlá. Ẹ bá mi bí kan lè gbọ́. Ṣé wọ́n ti dábẹ́ fóònù náà látọ̀run wá. Sóhun náà máa sọ̀rọ̀ ni. Àìsàn Adé sọ fún wọn kọ́ má fi ra wọn wé. Jésù Kristì. Ọ bí wọ́n sì bù jẹ ẹran. Kọ́ má fi ra wọn wé Jésù Kristì. Ìta wálé. Ọ bí wọ́n sì bù jẹ ẹran. Ẹni tí ó bá ti gbá òun tẹ kù bá ń wí tí ó gbọ́ òun tẹ́yẹ bá ń sọ. Kò lè dàbí Ànọ́bí Sùlè. Solomon tó ti wá jíṣẹ́ Ọlọ́run láì rí. Àìdìsá Adé àtàrí èèyàn tọ́lọ́run ò bá fàjìlẹ̀ sí. Kò lè wúrọ. Mo ṣe lẹ́ni tọ́lọ́run ò bá kọ kádàrá ẹ̀ mọ́. Kò lè lọ́wọ́. Àdìsá Adé ọba tó ní wàhálà yìí látòdì ọ̀run. Ló ti kọ́ wa. Ṣọlá ara wọn lọ
te toba wa wa di ola eh ofo lohun adisade o ya to si won jo o ya to sawon agba ofifo kini mo wi o ya to sawon agba ofifo okoropo o ya to sawon agba ofifo to ndu woro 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 are mu ade mo mo un ti won fi sakawe eyan gidi ti warele la kon fi oyan le eyan gidi ka fun ni lo nje na ni gbari tonu koko mo fun ni lodidi moto ko ni selegun o tun taja agbara fun yoruba o tun selegun awon igba won yi la ladi sabi surprise ki mi gan adisa o yato si won jo o yato sawon agba ofifo bi ni mo wi o yato sawon agba ofifo o yato sawon agba ofifo to duoro woro woro e gbanu ta lo fi ra re we ma ja solo sunday agara bata okuta ko eruku ata adajo won loji e ba yin lo be yan mo nigba kan ni mo so pe ma ja sola jogun omi jogun osi mi iwo ni gogo kunrin sugbon sa lowo ta wa yi be eyan ba kogun wa ba wa nle awa na a ma fogun pa die a gboro jogun omi lowo ta wa yi a jo sala mo sira wa ni kogun wa a jo ba e o ti je wa sala mo sira wa ni a jo sala mo sira wa ni sala wa legu wa legu sala e ba ti da ta wa e ma pa da da nle o te ba gbe nkan mi wa eyin na e ma ba nle ẹgbọ́nmọ́ ta ló ń fira rẹ̀ wé májà sọ́lá. Sọ́jẹ́ àkàrà bàtà, òkúta kan, eruku ata. Adàjò wọn ló ní jẹ́ pé padà wà nìkan ní ọjọ́ gbogbo mi lókun ó sì mi ìwọ ni kọ̀ọ̀kọ́kùnrin.